So ti ba tin ni ebe mi hallelujah wa ko ma ni hallelujah ya ya hallelujah se tan o ya ebe mi hallelujah hallelujah ya ya hallelujah ebe mi hallelujah. Ebe mi hallelujah, hallelujah, yeah, yeah, hallelujah. Ebe mi hallelujah, hallelujah, yeah. Ebe mi hallelujah, hallelujah, yeah. Hallelujah. Eje ka joko. Ti ba ti ni in Jesus name. Gbogbo yan ni every mouth must laugh. In Jesus name. In Jesus name. Mo ti ri awon eniyan pataki pataki ninu awon eniyan pataki pataki to tun joko si bi sugbon to ba ya ma recognize presence. We are Gospel Music Melody Drama Ministry aka Aramoda. We are here to make you laugh. Nimu jo kan ni afemu wari. Wo wa ninu Kwaya Riaza. Awon ma korin wa nbo leyo kokan. In fact oh yeah, we are today by this time. Ah, ewe mi o ti eh. Ema bo sumo bibi, ya sumo bibi. O wa o te le fe gba nkan. Ah. Olorun ma ti se emi orowo nabo okan ko fat ore mi ti fun mi ni owo mo ti pay mo ti me won yan ti ni debi bi. Oh my God. Ah omo yoki in fat yoki wa siri asa loni o